Henry Osae ni ó máa ti rọ́dún. Davidson ni máa ti tíkun àwọn máa ti rọ́dún o. Ọmọ ọlọ́jọ́ bí tó ní òkú oríire. Ọ̀rẹ́ rẹ̀ Ọláìdé Àbẹ̀jẹ́ ló ní kí ọ. Ó ní kí ọ kí n ṣàpọ́nlé rẹ̀. Ọmọ Bálẹ́ndé. Ọmọ wọn níbí ní Ẹ̀dó nífẹ̀ẹ́ léyìí ṣàṣe mọ́. Happy birthday to you. Ẹ̀mí rẹ̀ àsopọ̀ ọdún láyé. Ọdún ẹ̀ ló dé o ọdún ẹ̀ ló dé o ọmọ Osae ní òkú ọdún. Ọmọ Bálẹ́ndé o wá pẹ́ láyé. Ọdún ẹ̀ ló dé o ọdún ẹ̀ ló dé o ọmọ Osae ní òkú ọdún. Ọmọ Bálẹ́ndé o wá pẹ́ láyé. Ọdún ẹ̀ ló dé ọdún ẹ̀ ló dé ọdún ẹ̀ ló dé ọdún ẹ̀ ló dé ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún. Ọdún ẹ̀ ló dé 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 ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún. Ọdún ẹ̀ ló dé òkú ọdún o. Osae ní òkú ọdún òsìkú àṣeyẹ ìmá títí kwa. Davidson ní òsì gbẹ́ranlẹ̀ òdìdé. Ọdún ẹ̀ ló dé o. Ọ̀rẹ́ rẹ̀ Àbẹ̀jẹ́ ló ní ìmọ̀ kí òkú ọdún. Ọláìdé Àbẹ̀jẹ́ ló mọ rírì rẹ̀ ló ní ẹ̀ bá ń kọ́ rẹ̀ mi dáadáa ó ṣe yan. Ẹ̀ bá ń kí pópó ọdún. Ẹ̀sì báńkì pòkù àṣeyẹ ìgbà rẹ̀ tí ń dùn yọ lọ́wọ́ bọ̀ wá níjẹ́ ó kàn láíláí ń rì. Ẹ bá mi pè é bí ológun ẹrú o. Ẹ bá mi pè é bí ẹlẹgbẹ̀rún wọ́fà. Ọmọ ọlọ́jọ́ òbí tó ní mo ní ó mọ dání gọ́ọ̀jọ̀gọ́ọ̀jọ̀ ìpè owó, ìpè ọlá, ìpè yìí, ìpè ìdùnnú sáà ni mo pè ọ́ sí kó mọ dá mi lóhùn kó mọ jẹ́ ní gọ́ọ̀jọ̀gọ́ọ̀jọ̀. Ọjọ́ ẹ̀yẹ rẹ ló ní ṣe, ọjọ́ ayọ̀ rẹ ló ní ṣe, ọjọ́ ìdùnnú rẹ ló ní ṣe, kò wá ní dọ́jọ́ ìbànújẹ́ láti Ọlọ́run ọba. Òní lọ́jọ́ tó kí yèyé pópó owó lómi. Òní lọ́jọ́ tó kí bàbá pókú ewu. Henry ó ti jáwé pẹ́pẹ́ kó pẹ́lẹ́ ayé o. Ó mọ̀ ti jáwé tẹ̀tẹ̀ kó tẹ̀lé yípẹ́ láti Ọlọ́run ọba. Orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dé. Ó wá ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìwọ onítàn náà wo sáré ọmọ láti Ọlọ́run ọba. Ó ní mòfo ní ròfo. Ayé rẹ̀ ò wá nítorí kodò bí ẹ̀rọ afami. Ó wá ní dẹni àkànlẹ̀ ẹ̀bọ oníkọ̀sẹ̀ gba òbí ẹni ayé fẹ́ dá lẹ́rù nù. Ọmọ Òsèènì o. Ìgbàlè rẹ̀ eléni. Àwọn olèrè wá ní fàyà. Gíga gíga la abọ́jọ́. Ọlárẹ̀wájú rẹ̀ ò wá nírẹ̀lẹ̀ láéláé ọmọ ọlọ́jọ́ bí tó ní. Ikú ò ní pọjọ́, ikú ò ní poṣù, ikú ò wá ní polódùmarè ọba dániwáyé ọba dánimọ̀ gbàgbé ni. Ọmọ wọn ní
níbi ní ẹ̀dọ́ Simi Kájọrẹ́lé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ìbí ní ẹ̀dọ́ sánilé àwọn bàbá tó ti gbé bí ọlọ́mọ gangan ìbí ní Arókùntayò ilé ọmọ Arókùnta pẹ̀pẹ́ ọmọ ọlọ́pọ́n ìdẹ bàbá yìí lọ́mọ alápòkànjì ní sàtìbẹ̀ lálẹ́dẹ̀ bí yìí ní lọ́jọ́ ọjọ́sí ṣẹlẹ̀ bá mi mọ ohun tó ń bẹ nínú rẹ̀ àpòkànjì nìṣà àpòkànjì nìṣà àpòkànjì nìṣà tìbẹ̀ lálẹ́dẹ̀ bí yìí ní ó dá lójú pé gba ọgbọ́n níbẹ̀ nínú rẹ̀ ìbí ní Arókùntayò ọmọ Arókùnta pẹ̀pẹ́ ọmọ ọlọ́pọ́n ìdè ṣe bá mọ Oòduà kan náà ní gbogbo wa ń ṣe Ilé Ifẹ̀ ni bàbá yìí ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kí wọ́n tó wá tẹ̀lú bínídó ẹni bá dé bẹ̀ ló lè wí ẹni bá dé bẹ̀ ló lè sọ ọmọ balẹ̀ ń dé ó wá di ilé Èkó àrómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ Èkó àdélé níbi àgèrè tí ìgbé sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ ẹni bá dé kò tí ó bá gbọ́n ọgbọ́n olúwa rẹ̀ wájọ ọgbọ́n alákejì nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan ọmọ ọlọ́jọ́ bíi tòní àṣẹ ìsàmọ́dún lọ́lọ́ wọn bá ọláìdé àbẹ̀jẹ́ lónìí ẹ̀ bá ń kọ́ rẹ̀ mi dáadáa ẹ̀ bá ń kálábàárín mi ó ní kíkú mọ́pọ̀ rẹ̀ mi kárùn mọ́sọ̀ rẹ̀ mi ó ní tọ́lẹ̀ ní bí ọkàn mi ní alábàárín mi ní ọ̀rẹ́ àwàdùn ó lárinrin tinútinú làwa fi bára wa ṣe ó ní mọ kí pókú ọdún ó ní mọ pé happy birthday to you ọmọ ọlọ́jọ́ bíi tòní.